Ìwé Jòhánù orí 21. Lẹ́yìn nǹkan wọ̀nyí, Jésù tún fi ara rẹ̀ hàn fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ létí òkun Tìbéríà. Báyìí ni ó sì farahàn Síméónì, Pétérù àti Tómásì tí a ń pè ní Dídímù, àti Nàtáníẹ́lì ará Kánà ti Gálílì, àti àwọn ọmọ Sébédè àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ méjì mìíràn jùmọ̀ wà pọ̀. Síméónì Pétérù wí fún wọn pé, èmi ń lọ pẹja. Wọ́n sì wí fún pé, àwa pẹ̀lú ń bá ọ lọ. Wọ́n jáde, wọ́n sì wọ inú ọkọ̀ ní òru náà, wọn kò sì mú ohunkóhun. Ṣùgbọ́n nígbà tí ilẹ̀ bẹ̀rẹ̀ sí mọ́, Jésù dúró létí òkun. Ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀yìn kò sì mọ̀ pé Jésù ni. Nítorí náà, Jésù wí fún wọn pé, ẹ̀yin ọmọdé, ẹ ní oúnjẹ díẹ̀ bí? Wọ́n dá lóhùn wípé ń dá o. Ó sì wí fún wọn pé, ẹ sọ àwọn yín sí apá ọ̀tún ọkọ̀, ẹ̀yin ó sì rí i. Nítorí náà wọ́n sọ, wọn kò sì lè fà á jáde nítorí ọ̀pọ̀ ẹja. Nítorí náà ni ọmọ ẹ̀yìn náà tí Jésù fẹ́ràn wí fún Pétérù pé, Olúwa ni. Nígbà tí Síméónì Pétérù gbọ́ pé Olúwa ni, bẹ́ẹ̀ ni ó di àmùrè ẹ̀wù rẹ̀ mọ́ra, nítorí ó wà ní ìhòhò, ó sì gbé ara rẹ̀ sọ sínú òkun. Ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀yìn yòókù mú ọkọ̀ kékeré kan wá, nítorí wọn kò jìnnà sílẹ̀, ṣùgbọ́n bí ìwọ̀n 200 ìgbọ̀nwọ́, wọ́n ń wọ́ àwọ̀n náà tí ó kún fún ẹja. Nígbà tí wọ́n gúnlẹ̀, wọ́n rí iná ẹyìn níbẹ̀ àti ẹja lórí rẹ̀ àti àkàrà. Jésù wí fún wọn pé, ẹ mú nínú ẹja tí ẹ ti pa nísinsìnyí wá. Nítorí náà Síméónì gòkè, ó sì fa àwọ̀n náà wálẹ̀, ó kún fún ẹja ńlá, ó jẹ́ 150. Bí wọ́n sì ti pọ̀ tó ní, àwọ̀n náà kò yà. Jésù wí fún wọn pé, ẹ wá jẹun òwúrọ̀. Kò sì sí ẹnìkan nínú àwọn ọmọ ẹ̀yìn tí ó jẹ́bi pé, ta ni ìwọ ń ṣe? Nítorí tí wọ́n mọ̀ pé Olúwa ni. Jésù wá mú àkàrà, ó sì fi fún wọn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì lé ẹja. Èyí ni ìgbà kẹta nísinsìnyí tí Jésù farahàn àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lẹ́yìn ìgbà tí ó jíǹde kúrò nínú òkú. Ǹjẹ́ lẹ́yìn ìgbà tí wọ́n jẹun òwúrọ̀ tán, Jésù wí fún Síméónì Pétérù pé, Síméónì ọmọ Jónà, ìwọ fẹ́ mi ju àwọn wọ̀nyí lọ bí? Ó sì wí fún pé, bẹ́ẹ̀ ni Olúwa. Ìwọ mọ̀ pé mo fẹ́ràn rẹ. Ó sì wí fún pé, máa bọ́ àwọn ọ̀dọ́ àgùntàn mi. Ó sì tún wí fún nígbà kejì pé, Síméónì ọmọ Jónà, ìwọ fẹ́ mi bí? Ó sì wí fún pé, bẹ́ẹ̀ ni Olúwa. Ìwọ mọ̀ pé mo fẹ́ràn rẹ. Ó sì wí fún pé, máa bọ́ àwọn àgùntàn mi. Ó sì wí fún nígbà kẹta pé, Síméónì ọmọ Jónà, ìwọ fẹ́ràn mi bí? Inú Pétérù bàjẹ́ nítorí tí ó wí fún nígbà 3 pé, ìwọ fẹ́ràn mi bí? Ó sì wí fún pé, Olúwa, ìwọ mọ ohun gbogbo, ìwọ mọ̀ pé mo fẹ́ràn rẹ. Jésù wí fún pé, máa bọ́ àwọn àgùntàn mi. Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ, nígbà tí ìwọ wà ní ọmọdé, ìwọ a máa dí ara rẹ ní àmùrè, ìwọ a sì máa rìn lọ sí ibi tí ìwọ bá fẹ́. Ṣùgbọ́n nígbà tí ìwọ bá di arúgbó, ìwọ á nawọ́ rẹ jáde, ẹlòmíràn yóò sì dì ọ́ ní àmùrè, yóò sì mú ọ lọ sí ibi tí ìwọ kò fẹ́. Ó wí èyí, ó fi ń ṣe àpẹẹrẹ irú ikú tí yóò fi yin Ọlọ́run lógo. Lẹ́yìn ìgbàanì tí ó wí èyí tán, ó wí fún pé, máa tọ̀ mí lẹ́yìn. Pétérù sì yí padà, ó rí ọmọ ẹ̀yìn nì, ẹni tí Jésù fẹ́ràn ń bọ̀ lẹ́yìn, ẹni tí ó rogún sí àyà rẹ̀ nígbà oúnjẹ alẹ́, tí ó wí fún pé, Olúwa, ta ni ẹni tí ó fi ọ́ hàn, tí yóò fi ọ́ hàn? Nígbà tí Pétérù rí, ó wí fún Jésù pé, Olúwa, eléyìí à ń kọ́? Jésù wí fún pé, bí èmi bá fẹ́ kí ó dúró títí èmi ò fi dé,
kí ni èyí nì sí ọ? Ìwọ máa tọ̀ mí lẹ́yìn. Nítorí náà ọ̀rọ̀ yìí sì tàn ká láàrin àwọn arákùnrin pé ọmọ ẹ̀yìn nì kì yóò ní ikú. Ṣùgbọ́n Jésù kò wí fún wọn pé òun kì yóò kú, ṣùgbọ́n bí èmi bá fẹ́ kí ó dúró títí èmi ò fi dé, kí ni èyí nì sí ọ? Èyí ni ọmọ ẹ̀yìn náà tí ó jẹ́rìí nǹkan wọ̀nyí tí ó sì kọ̀wé nǹkan wọ̀nyí. Àwa sì mọ̀ pé òtítọ́ ni ẹ̀rí rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ohun mìíràn pẹ̀lú ni Jésù ṣe, èyí tí bí a bá kọ̀wé wọn ní ọ̀kọ̀ọ̀kan, mo rò pé àyè pàápàá kò lè gba ìwé náà tí a bá kọ. Àmín.